Ena bro mi. E ka san ma. A ko odun yi o. Odun ayabo fun wa o loruko Jesu. Amen. Amen ki be lowo e pe prophetic word ti church yin odun yi so ti jade. Ah, be ni o. Positive lo ba de o. Oluwa seun o. Eh? Iyan ni from positive prophecy to glorious manifestation lo ba de. Be ni ma. I'm so happy and excited. Testimony ologun lo de ma tele loruko Jesu. Positive prophecy to glorious manifestation.